Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Wọ́n tún pọ̀ nígbà tá a gbára gbé ọ̀gá fún àkókò ilé ẹ̀kan sí. Wọ́n ìjìnlẹ̀ fẹ́ ńlá yan ológo fún orí ọ̀fẹ́ ńlá. Àtàlù tá a rí gbà náà jù wọ Jésù yìí. Àgbẹ̀ ọ̀gá fọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ohun tó ń ṣe. Àgbẹ̀ tó báṣẹ rẹ dé. Àgbẹ̀ tó ń tó ṣe parí nínú ayé wa lónìí. Ẹ̀rìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Wọ́n la tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ fún oore ńlá o. A dúpẹ́ fún oore àgbà ìyanu. A dúpẹ́ fún oore ìyanu lórí ayé wa gbogbo. A dúpẹ́ fún ìrìn àjò ayé wa. A dúpẹ́ fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn. Ẹ̀rìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Kábíyèsí lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Wọ́n ní gbogbo ògo yẹ àtọ́lá ńlá yẹ. Wọ́n ní ìyìn yẹ. Wọ́n la fi gbogbo ẹ̀ fún. Wọ́n la fi gbogbo ògo yìí fún. Torí pé wọ́n ló ní. Wọ́n ló lògo ayé wa. Ẹ̀rìmọ̀ Ísírẹ́lì Olúwa gbọpẹ́. Kábíyèsí àtọ̀ wá fún àánú jára àánú gbà. Kábíyèsí àtọ̀ wá fún ìdáwọ́lé járí ìwọ Jésù yìí. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Jẹ́ kí ọwọ́ ògo rẹ kó farahàn. Jẹ́ kí ọwọ́ ẹwà rẹ kó bú jáde. Fi ohun tí ìwọ nìkan lè ṣe bàbá. A ó sì máa gbé ọ̀gá. A ó sì máa yàn lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun ìyanu tí Ọlọ́run ṣe nínú ayé rẹ lónìí o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ pé Jésù mà ṣeun. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Aláàánú mi ò mà ṣeun o. O bá dúpẹ́ lọ́wọ́ aláàánú rẹ sẹ́. Olùpèsè rẹ, olùjí rẹ. Ààbò wa, ipá wa, agbára wa, ibi ìsádi wa, ìrànlọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wa o ṣé o. O ṣé fún ìrìn àjò rẹ lórí ayé mi. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Ọwọ́ àánú tó fi kàn wá. Ọwọ́ agbára lórí ayé wa, lórí ayé àwọn ọmọ gbogbo. Ààbò tó péye lórí ọkọ. Ọba tí òjò sọnù. Olùpamọ́ wa, olùjí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí kó ṣé o. Ọlọ́run mà ṣe nítorí tèmi. Nítorí tèmi ó mà ṣe. Nítorí ayé mi ó mà ṣe. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa gbogbo. Ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tó mú ọ tó ń pọ̀ ọmọ tó ń bọ̀ ọ́ rìn. Ọba tí òjò lulẹ̀. Ọlọ́run mo fẹ́ kó gbéga ní àṣálẹ́ yìí. O ṣé o. O ṣé nínú ilé mi bàbá. O ṣé nínú ayé àwọn ọmọ mi bàbá. O ṣé nínú ìrìn àjò ayé mi bàbá. Mo yàn ọ́ fún ohun tó ń ṣe. Mo yàn ọ́ fọwọ́ agbára rẹ. Mo yàn ọ́ fọwọ́ ògo rẹ. Mo yàn ọ́ fọwọ́ ẹwà rẹ. Mo yàn ọ́ fọwọ́ ìbùkún rẹ lórí ayé mi gbogbo. Ọlọ́run fẹ́ kó gbé Jésù yìí ga. Ẹ fẹ́ kó gbé ga, fẹ́ kó yìn. Òun náà ló tó bẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Òun náà ní ń bá wa ṣe. Òun náà ní ń pa wá mọ́. Òun náà ní ń dá wa sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mà ṣe. Kábíyèsí mi ó mà ṣe o. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣe. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó mà ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. Olórí ayé ó mà ṣe o. Ẹ̀rìmọ̀ Ísírẹ́lì ó ṣe. Aláàbò Góṣẹ́nì ó ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe o. Mo yàn ọ́. Mo gbé ọ̀gá lónìí. Mo yàn ọ́ fún ààbò rẹ. Mo yàn ọ́ fọwọ́ agbára rẹ.
mo yìn ọ́ fún ìyanu rẹ, mo yìn ọ́ fún ìpamọ́ rẹ, mo yìn ọ́ wọ́n tó fàánú gbà mí, wọ́n tó fàánú gba ayé mi gbogbo, wọ́n tó fàánú rẹ gba ayé àwọn ọmọ mi. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, bó ṣe o, Olúwo ṣe o, Olúwo ṣe, Olúwo ṣe, olùgbàlà ó máa ṣe, olùgbàlà ó máa ṣe, kábíyèsí ó ṣe o, wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe. Ẹlẹ́rù ni ògo yẹ ọ́, ẹlẹ́rù ni ògo yẹ ọ́, ó ṣé o bàbá, ó màmá ṣé o yẹ. Lọ́wọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́kọ̀ ronú jinlẹ̀ kó fi gbowó pọ̀ yìí fún un. Ẹlẹ́rù ni ògo yẹ ọ́, ẹlẹ́rù ni ògo yẹ ọ́, óyá óyá o, ṣé o bàbá lórí ilé o màmá, ṣé o ṣé o bàbá o màmá, ṣé o ẹlẹ́rù ni ẹlẹ́rù ni kábíyèsí mi o, lóyà kò bá dúpẹ́ sá, ẹlẹ́rù ni óyà o, ó ṣé o, ṣé o bàbá, bàbá mi o màmá, ṣé o, ó ṣé o, ṣé o bàbá, bàbá gíga o màmá, ṣé o yá dúpẹ́ sá, ó ṣé o bàbá sẹ́, kábíyèsí ńlá o màmá, óyá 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 óyá, ó ṣé o bàbá, ó màmá, ṣé o, óyá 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 óyá, ṣé o bàbá lórí ayé mi, bàbá mi o màmá, ṣé o bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, o bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó dúpẹ́ dúpẹ́, ó mọ̀ ṣé o, kábíyèsí ó ṣé o, ìwà ló yẹ, ìwà ló yẹ, ìwà ló yẹ láti gba ògo, ìwà ló
ó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ Jésù mà ṣe o. Ó ṣé o ṣé o ṣé o ṣé Ọlọ́run sọ. Ó mà ṣe alágbára gíga. Ó ṣé o ṣé o ṣé o ṣé o. Tó ìbára. Tó ìbára. Oyigi Ọlọ́run kì í agbára o. Tó ìbára. Oyigi Ọlọ́run kì í agbára o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ o. Jésù ṣé o. Jésù mo yàn ọ́ fún orí ọ̀fẹ́ tó fún mi, fún àǹfààní láti borí gbà níwájú ìwọ Jésù yìí, fún wa gba ńlá tó fi kan ayé mi sẹ́. Ọlọ́run mo fẹ́ kó yin Ọlọ́run yìí, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, mo fẹ́ kó dúpẹ́ fún ìpèsè rẹ̀ àti ọwọ́ àánú rẹ̀ lórí ayé rẹ̀. Lift your voice and just bless him. Dúpẹ́ fún àǹfààní láti orí gbàsẹ́, orí ọ̀fẹ́ tó dájú fún ayé rẹ̀, ọwọ́ àánú tó kàn ọ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mà ṣe, ẹni tó ní mi ó ṣe o, ẹni tó mọ̀ mi ó mà ṣe, wọ́n tó pọ̀ nígbà tá gbá lórí ọ̀rọ̀ mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, ó ṣe o. Kábíyèsí ó ṣe, kábíyèsí mo yàn ọ́. Ọlọ́run ò bá gbé Ọlọ́run yìí ga, ọpẹ́ lèèyàn ń dún wájú Olúwa. When you are coming to him, he told us we should come with thanksgiving in our heart. Wọ́n tá bá bọ̀ oníkáwá pẹ̀lú ọ̀nà ọpẹ́ ni àti ìyìn nínú ẹnu wa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún orí ńlá tí Jésù ṣe lórí ayé rẹ̀. Dúpẹ́ fún orí ńlá, orí ọ̀fẹ́, orí àánú tó rí gbàsẹ́, orí ààbò tó péye, ọwọ́ agbá tó fi kàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fẹ́ kó Olúwa, mo dúpẹ́ fún tó báyé mi dé, ìwọ tó mú mi dé yìí. Lift your voice and just bless him. Thank him for everything. Dúpẹ́ ò bá dúpẹ́ oore yẹn. Ó mọ̀ tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Ó ní kò mọ̀ tọ́pẹ́, ó sọ pé kò tọ́pẹ́ sẹ́. Ó tọ́pẹ́ wò. Ọ̀rẹ́ jọpẹ́ lọ ò bàbá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Torí pé yóò ṣiṣẹ́ pọ̀ fún rere fún ọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Ó tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Lórí ọmọ mi sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Lórí aya rẹ̀. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Lórí ọkọ rẹ̀. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Mo mọ́pẹ́ wá bàbá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Oore tó ṣe lórí ayé wa sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ wò. Ó jọ pẹ́ lọ. Ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ṣe ó yá ó ṣe
bàbá mi ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kábíyèsí o óyá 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 ó ṣe bàbá mi ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó ṣe o kábíyèsí ó ṣe ẹni tó ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o lórí ogun ó ṣe o ó ṣe bàbá mi ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá mi ó ṣe o. Ẹnìkan mi mọ ohun tí mò ń wò yìí mi ò bóyá nítumọ̀ sí ẹ ìgbà mi fẹ́ ignore it and sometimes I ignore it but let me cementi cement ohun tó fi ń kọ́lé yẹn mi ò bí ó nítumọ̀ hallelujah mi ò ní ìrètí láti cement tó fi ń kọ́lé mi ò bí ó nítumọ̀ sí ọ cement tó fi ń kọ́lé cement tó máa fi ń kọ́lé wọ́n máa ń lò náà wọ́n ń lò ń bí náà is here in America too but mi ò bí ó nítumọ̀ sí ọ hallelujah yẹ ká gbàdúrà ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́ ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n nù ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́ o ẹ kò sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ aráàánú gbà gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ sẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kó fọwọ́ kàn mí nínú àánú rẹ gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ojú rere ìwọ Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú lónìí Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ nítorí ayé mi lónìí má ro ti wà mí o Olúwa má ro ti ṣe mi tẹ̀jẹ̀ rẹ ni kó máa bá ń ro tẹ̀jẹ̀ rẹ lórí ọ̀rọ̀ mi orúkọ Jésù dáadáa kí Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ọ̀rọ̀ ayé rẹ ni Olúwa ẹ̀jẹ̀ rẹ ni kó rò sẹ́ Olúwa ro ti ẹ̀jẹ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo ẹ kí ọ̀rọ̀ mi kó lójú kó gba ojútùú ẹ kó porúkọ Jésù dáadáa kí ọ̀rọ̀ rẹ kó lójú kó sì gba ojútùú kí Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ mọ́ ọ lára lónìí kó ṣàánú ayé rẹ kó dá ẹ̀tọ́ rẹ padà fún ọ sẹ́ Olúwa ro ti ẹ̀jẹ̀ nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́ Olúwa ro ti ẹ̀jẹ̀ nítorí ayé mi Olúwa ro ti ẹ̀jẹ̀ nítorí iṣẹ́ mi gbogbo Ọlọ́run gbàdúrà sẹ́ Olúwa kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ Jésù Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí ẹ̀jẹ̀ Jésù kó wẹ agbo àbàwọ́n mi nù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ní orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi gbogbo ẹ̀jẹ̀ Jésù wẹ̀ Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ sọ mí di mímọ́ lẹ́yìn àṣálẹ́ yìí ask the blood of Jesus Christ to cleanse you ẹ̀jẹ̀ Jésù Olúwa fi wẹ̀ mí Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí o Olúwa wẹ̀ mí nínú bú ẹ̀jẹ̀ rẹ sẹ́ Olúwa wẹ̀ ayé mi láwẹ̀ mọ́ Olúwa wẹ̀ ọ̀nà mi láwẹ̀ mọ́ Olúwa wẹ̀ ọkàn mi láwẹ̀ mọ́ Olúwa wò ẹ̀jẹ̀ rẹ mọ́ mi lára lónìí ìwọ ẹ̀jẹ̀ Jésù yá fọhùn jáde ẹ̀jẹ̀ Jésù yá fọhùn jáde let the blood of Jesus Christ plead your case this tonight kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn jáde ẹ̀jẹ̀ Jésù ó yá fọhùn jáde ẹ̀jẹ̀ tá ta nítorí tèmi ẹ̀jẹ̀ tá ta nítorí ti ẹsẹ̀ ẹ̀jẹ̀ Jésù makaya babo sotoli kata orúkọ Jésù sẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí mọ́ra jẹ́ ká gbàdúrà sẹ́ Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi
ẹ̀jẹ̀ Jésù tú orí mi ṣe. Olúwa wẹ àbàwọ́n ayé mi kúrò. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tó ń béèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tí ń béèrè fún ìjìyà, ó sọ ó ní pé òun ó bẹ ẹ̀ṣẹ̀ ìran, òun ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò títí dé ìran kẹta fún àwọn tí ò mọ̀. Bí ìdíjà ti sọ̀rọ̀ pé ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo náà máa ń forí kó jábẹ̀ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún gbogbo ẹ̀ṣẹ̀ tí mo forí kó, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ o. Ẹ porúkọ Jésù dáadáa. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, ó ní olódodo ó máa ń farapá díẹ̀ ń bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nǹkan tálí abakọ́ sàtálàbà èyí tí mò ń jìyà rẹ̀, ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ayé mi, bẹ́ẹ̀ṣẹ̀ bàbá rẹ ni àbẹ́ṣẹ̀ ìran kẹta ni, ní orúkọ Jésù, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo ohun tó ń béèrè fún ìjìyà tàbí tó ń béèrè fún ìdájọ́ lórí ayé mi, gbogbo èyí tó ń béèrè fún ìjìyà, èyí tí ń béèrè fún ìdájọ́ lórí ayé àwọn ọmọ mi, orúkọ Jésù, Olúwa rò ti ẹ̀jẹ̀ rẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Good evening, sir. God bless you, sir. Trinity, God bless you, sir. Ẹ orúkọ Jésù. Ọlọ́run mo dé ní àṣálẹ́ yìí. Olúwa dìde nítorí tèmi o. Jẹ́ n rí àánú gbà. Arise, O God, and have mercy upon my life. Olúwa dìde nítorí tèmi. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Ẹ kò porúkọ Jésù. Olúwa dìde nítorí ayé mi sẹ́. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Orúkọ ó dán kó rí àánú gbà sẹ́. Ó dán kí ọwọ́ àánú kó kan ayé rẹ lónìí ni. Ó dán kí ọwọ́ àánú kó darapọ̀ mọ́ ayé rẹ. Ó dán kí ọwọ́ àánú kó wọnú iṣẹ́ rẹ lọ. Ó dán kí ọwọ́ àánú kó wọnú ilé rẹ lọ sẹ́. Olúwa dìde lónìí. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú la máa bọ̀ sẹ́. Olúwa fọwọ́ àánú gbà mí. Olúwa fọwọ́ àánú rẹ gbà mí. Orúkọ Jésù. Olúwa fi ọwọ́ àánú rẹ gbà mí. Olúwa fọwọ́ àánú rẹ gbà mí. Orúkọ Jésù. Olúwa fi ọwọ́ àánú rẹ gbà mí. Óyá. Àwọn Ọlọ́run gbàdúrà sẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa fagbára rẹ ṣe tèmi ògo. Fagbára rẹ ṣe tèmi. Lóhun tí mo bá wá. Fagbára rẹ yanjú ọ̀rọ̀ mi ògo. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kí n má gbé ayé wòran, kó má gbé ayé wá wo, kó wá bá wọn kà á. Ẹni báyìí ṣe báyìí, wọ́n ti fún ilé tiẹ̀, ilé ti bọ́ sí, ilé ti lọ́kọ, ilé ti bímọ, ilé ló ń rìn àjò, ilé ló ṣọmọ ẹ̀ṣẹ̀ graduate, kó má bàyè bá wọn kà á. Fagbára rẹ ṣe tèmi òwò. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Orí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Óyá. Fagbára rẹ ṣe tèmi o. Bàbá mi o, bàbá rẹ ṣe tèmi. Ó bá gbàgbà. Agbára rẹ ṣe tèmi o. Bàbá mi, agbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé. Ó dára fún
agbára o. Ẹni tó pọ̀ ní ìṣẹ́gun lọ́wọ́. Orúkọ Jésù. Bàbá mi. Agbára rẹ̀ ṣe tèmi o. Bàbá mi sábà. Agbára rẹ̀ ṣe tèmi. Agbára rẹ̀ ṣe tèmi o. Olódùmarè lágbára. Agbára rẹ̀ ṣe tèmi. Ó dára fún mi láyé. Ó dára fún mi lọ́run. Orí mi ó yẹ fún ìgbàlà. Agbára rẹ̀ ó yẹ ó yá. Ó yẹ kó yẹ fún ìgbàlà. Agbára rẹ̀ ṣe tèmi. Orí tí ẹ fi láyé. Agbára rẹ̀ ṣe tèmi. Olùkọ́ bọ́ sí fún ọkùnrin rẹ̀. Agbára rẹ̀ ṣe tèmi. Ọ̀nà àbáyọ kó là fún ọ láyé. Agbára rẹ̀ ó yá nú àdúrà yìí. Bàbá mi. Agbára rẹ̀ ṣe tèmi. Lórí aya mi o. Agbára rẹ̀ ṣe tèmi. Lórí aya àwọn èèyàn. Agbára rẹ̀ ṣe tèmi. Ó yá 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 wá. Orúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá wá. Agbára rẹ̀ ṣe tèmi. Ọ̀nà àbáyọ rẹ̀ kó là sí. Agbára rẹ̀ ṣe tèmi. Ìyanu rẹ̀ kó bẹ̀rẹ̀ lọ́rọ̀. Agbára rẹ̀ ṣe tèmi. Ó bọ̀ láṣìírí orin. Agbára rẹ̀ ṣe tèmi. Ẹ orúkọ Jésù. Lónìí ni kò yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ẹnìkan náà máa gbàdúrà fún ọ. Agbára tí ò fẹ́ kó orí dàgbà fún ọ. Pé kí èèyàn gbé nǹkan. Ní kí ni yẹn wà lójú kan. Àtẹni kejì. Ẹnìkan mú ẹ̀yìn awó. Ẹ̀yìn awó. Ṣáwó máa ń yẹ́yin ṣá. Ṣáwó máa ń yẹ́yin. Hallelujah. Ẹ̀yìn awó. Lórúkọ Jésù. Oore kó dàgbà fún ọ. Kíṣẹ́kíṣẹ́ kó bàjẹ́ lórí ayé rẹ sẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ ṣe tèmi sẹ́. Adéyanjú tèmi lónìí. Olúwa fọwọ́ agbára dá sí ọ̀rọ̀ ayé mi, bá mi ṣílẹ̀kùn rere mi. Olúwa fọwọ́ agbára ẹ ṣe tèmi kó lànà àbáyọ mi fún mi lónìí. Ó dọ̀ kí Ọlọ́run kó fọwọ́ agbára ṣe tiẹ̀ fún ọ sẹ́. Ó dọ̀ kí oore kó tẹ̀ lọ́wọ́. Ó dọ̀ kí oore músẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa fi agbára rẹ ṣe tèmi lónìí. Olúwa fi agbára rẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa fi agbára rẹ ṣe tèmi. Mayadi abaku sọ̀tọ̀ lè kalaba. Bẹ́ẹ̀ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Bẹ́ẹ̀ kó bá ń dá sí. Ask the Lord to do your own for you. Porúkọ Jésù. Olúwa fi agbára rẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Lift your voice and ask the Lord. Olúwa fi agbára rẹ ṣe tèmi fún mi sẹ́. Bẹ́ẹ̀ kó bá ń dá sí ọ̀rọ̀ mi ni. I want you God to intervene. Bẹ́ẹ̀ kó bá ń dá sí ọ̀rọ̀ ayé mi gbogbo ni. Bẹ́ẹ̀ kó gbẹ̀tọ́ mi tó bá wà fún mi ni. Bẹ́ẹ̀ kí ilẹ̀kùn oore mi kó ṣí sílẹ̀. Olúwa fi agbára ẹ ṣe tèmi. Kó bá ń bègún àtìpèjẹ lórí mi. Olúwa fi agbára ẹ ṣe tèmi. Kó lànà àbáyọ kò mí. Somebody pray and ask the Lord. Kí Ọlọ́run kó fi agbára kó ṣe tiẹ̀ sẹ́. Lift your voice and cry to him. Olúwa fi agbára ńlá rẹ ṣe tèmi fún mi. Nínú ọdún yìí ni kó ṣe. Nínú oṣù yìí ni kó bá ń wá tèmi rí fún mi. Nínú ọdún yìí ni kó jẹ́ rí tèmi gbàṣẹ́. Ó yánú àdúrà yìí. Masototo likalabakaba. Masondo rabakuta kabayabo. Olúwa ṣe tèmi fún mi. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ó yá ó yá ó yá ó yá ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa bá ń porúkọ Jésù. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ibi tí a bá fi rí ayé mi sí. Olúwa bá lọ mú jáde wá. Ọlọ́run mi tá bá rí ayé mi mọ́. Olúwa bá lọ bá mú jáde wá. Lọ́wọ́ ìka ènìyàn tó dirí ayé mi mú.
olórí ogun tó gbérí ayé mi mọ́wọ́ ohun tó yẹ kán gbé fún Jósẹ́fù tó yẹ kán gbé fún Dáníẹ́lì wọ́n gbé mọ́wọ́ wọ́n jó rí ohun tó yẹ kó o ti rí gbàtáyé dì mọ́wọ́ ohun tó yẹ kó ti jẹ́ tiẹ̀ táyé sọ pé ó ti o Olúwa ló bá ń gbà wá ibi tí ayé mi bá wà lónìí ẹni tó pọ̀ nípa ti agbára àkókò ìyanu mi tó ó kàtàlẹ̀ àbàbò ṣàtàlẹ̀ bò ikibikíbi tí ayé mi bá wà ó ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà pé kí Ọlọ́run kó lọ gbárí ayé rẹ wá fún ọ ní ibi tí àṣeyọrí rẹ wà kọ́lọ́run lọ gbà á gbogbo ìkàyà tó jókòó lérí ayé mi ọwọ́kọ́wọ́ tó diri ayé mi mọ́wọ́ ọwọ́ ìkà tí ò fẹ́ kí n ríre mi sẹ́ ọwọ́ agbá ńlá Olúwa nà jáde lọ mú tèmi wá fún mi lọ bá ń gbà wá orúkọ Jésù. Ask the Lord to give it to you. Ask the Lord to possess it for you. Your possession today. All what that is yours. Orúkọ Jésù. Olúwa bá ń gbà wá nínú oṣù yìí. Ohun tó jẹ́ tèmi tí ayé dì mọ́wọ́. Ohun tó jẹ́ tèmi tí ayé jí mọ́ mi lọ́wọ́. Ohun tí ayé dì mú. Ohun tí àìsàn kò ṣeé ṣe fún mi. Ẹ pọ orúkọ Jésù. Máa yá gaba bàbá sékelebo. Ọlọ́run gbàdúrà o. Orúkọ Jésù sẹ́. Ó yá, lift your voice and cry before the Lord. Olúwa bá mi gbà wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa wò mí sàn wò mí sàn. Gbà mí là, gbà mí là o. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa. Ọlọ́run mi ìbọn kó wá. Gbé kó fi àṣeyọrí sí ọ̀rọ̀ mi láyé ni. Ọlọ́run mi bó ń kó wá gbé kó lànà àbáyọ kù mí ni. Omi sàn o, omi sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, ó yá. Omi sàn o, omi sàn. Ayé mi kó sàn. Gbà mí là o, gbà mí là. Ayé rẹ kó là. Nítorí ìwòsàn la ṣe wá o. Olúwa, ó yá. Ègbúdọ̀ ṣaláìní orin láyé. Ìyanu kó ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà. Nínú ayé àwọn èèyàn. Ọ̀nà àbáyọ kó ńlá kó là sẹ́. Ọwọ́ ògbógbó kárí
Jésù Ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́ má jò pẹ́ jù Olúwa má jò pẹ́ mo sọ pé I don't have to go to that story again ohun tó yẹ ló yẹ lákòókò gbàmí Ọlọ́run á ṣe nǹkan it's okay everybody will thank the Lord with you whether Ọlọ́run ṣe fún ẹ kò ṣe fún ẹ it just is to give thanks to God is a command ó ṣe kò ṣe he wants you to give thanks to him he demands it from us ó béèrè fún ni dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adúpẹ́ fọ́lọ́run ṣe fún ẹ ó béèrè fún ni tí ò ṣe ó béèrè fún ni kó má pẹ́ jù ibi ayé ẹ tẹ̀ lọ́wọ́ kó má pẹ́ jù Olúwa dìde má jò pẹ́ kó o tó ṣàánú fún mi má jò pẹ́ kádùá mi tó gbà ò ń gbà á má wò mí ràn mo sọ mo wo èjì ẹni yẹn mo wo èjì thank God for the life and everybody yẹn bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n àṣẹ àkókò tó yẹ kó ní lónìí ẹ porúkọ Jésù má jò pẹ́ tó pọ̀ ní pàtàgbára kó tó ṣílẹ̀kùn àṣeyọrí mi sẹ́ má jò pẹ́ kó tó dá mi lóhùn kó mú lọ síbi ire ayé mi ẹ porúkọ Jésù àkókò tó yẹ mí rè o àkókò tó yẹ mí rè o ní oko tó di àkàfàlẹ̀ àkókò tí mo fẹ́ ọ rèé àkókò tí mo ní ìdí ẹ rèé ó yá ń bolo wà sẹ́ ẹ porúkọ Jésù gbogbo agbára dín lọ́wọ́ tí ò fẹ́ kí n rí ìyanu mi ó yá kó ṣègbé gbogbo agbára tó fẹ́ kí n dààmú gbogbo agbára tó fẹ́ kí n pọ́n lójú ní orúkọ Jésù kí ìyanu mi tó ṣẹlẹ̀ wọ́n agbára náà wọ́n agbára olùdènà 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 wọ́n ẹ pọ̀ orúkọ Jésù wọ́n agbára olùdènà gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ pọ̀ orúkọ Olúwa tú mi sílẹ̀ ẹnìkan gbàdúrà mo rí ewúrẹ́ náà so mọ́lẹ̀ yìí ilé yìí ń ṣe ewúrẹ́ lásán Olúwa tú mi sílẹ̀ kó sọ mí di kò ṣeé pa Olúwa tú mi sílẹ̀ kó sọ mí di kò ṣeé mú lórúkọ Jésù ó yá dá bàtà àṣeyọrí mi padà fún mi àgbẹ̀ ẹlòmíì tún ni mò ń sọ yẹn o Olúwa tú mi sílẹ̀ Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ èdè àṣetì pẹ́pẹ́ àṣetì ni Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ èdè àmúbọ́ Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ èdè ìpọ́njú lọ́wọ́ èdè àrọ́mọbí àríṣẹ́ṣe Olúwa tú ayé mi sílẹ̀ mo nígbà míì àgbà ó jẹ́ pé ẹni ẹ ló ń ṣẹlẹ̀ sí why the person Olúwa tú mi sílẹ̀ ayé mi gbà tú sílẹ̀ mo wá fún ìwòsàn ayé mi ni Olúwa mo wá fún ìmúláradá ayé mi ni Olúwa mo wá fún àṣeyọrí ayé mi ni ó ní ń wá mo wá o ó ní kí n fọ̀rọ̀ mi lọ mo fi lọ̀ ọ́ ó ní kí n pèpè ọ́ mo képe ọ́ ó ní wọ Ọlọ́run ó dá mi lóhùn ó fòfò wọn lágbára tí mi ò mọ̀ mí wọn lágbára náà Olúwa fi hàn mo képe ọ́ lórí ọ̀rọ̀ ayé mi wọn lágbára tí mi ò mọ̀ yẹn Olúwa fi hàn mo képe ọ́ lórí ayé àwọn ọmọ mi bẹ́ẹ̀ kó tú mi sílẹ̀ ni lọ́wọ́ èdè òkùnkùn lọ́wọ́ èdè àrọ́mọbí lọ́wọ́ èdè àṣetì lọ́wọ́ èdè ajírégbé lọ́wọ́ èdè agbére sálọ ní orúkọ Jésù Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ agbára tó dé ayé mi lọ́wọ́ ìṣe tó mú ayé mi dání lọ́wọ́ ohunkóhun every principalities and power gbogbo agbára òkùnkùn ó yá ayé mi tú sílẹ̀ Olúwa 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 tú sílẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ẹnìkan gbàdúrà Olúwa gbàjọba ayé mi lọ́wọ́ agbára tí ń darí rẹ̀ ríboríbo Jésù wá jọba ọwọ́ ẹni tó ń darí ayé yẹn nínú ayé mi Jésù wá jọba nínú ọkàn mi ó tó àkókò Jésù wá jọba gbé kó kọrin Jésù wá jọba ẹnìkan mo gbàdúrà fún àrán sí òkùnkùn nínú ilé rẹ kọ́lọ́run kó lè dànù
àwọn sì bínú ilé ẹ yẹn Olúwa kó lè dànù. Ohunkóhun tí ń bẹnu ilé ẹ kó jáde síta. Àjèjì ẹ̀mí kó sá jáde. Àyà kó pa àjèjì ẹ̀mí nínú ilé yẹn kó jáde. Àránṣẹ́ òkùnkùn kó jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù wá jọba nínú ayé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Óyá óyá Jésù wá jọba nínú ayé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba lórí iṣẹ́ rẹ o. Ó jọba lórí ọmọ rẹ. Ó jọba lórí ilé mi. Ó jọba lórí ọmọ rẹ gbogbo. Ó jọba óyá óyá óyá. Ó jọba óyá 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 o. Ó jọba lórí ilé rẹ sẹ́. Ó jọba bàbá mi. Jésù wá jọba nínú ayé mi. Kábíyèsí Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba bàbá mi sẹ́. Jésù wá jọba nínú ayé mi. Bàbá Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Ó yá kó gbàjọba sẹ́. Ọwọ́ alágbára kágbára. Ó gbàjọba ìyá. Àdáyà àbàkù sọ̀rọ̀ lè kí lábà. Ó tó àkókò. Jésù wá jọba. Óyá óyá óyá. Ó tó àkókò. Lórí iṣẹ́ rẹ o. Ó tó àkókò. Lórí ọ̀rọ̀ rẹ ìgbélu yẹn sẹ́. Ó tó àkókò. Bàbá ó yá lórúkọ Bàbá mi. Ó tó àkókò. Jésù wá jọba. Ẹnìkan dìde kó sọ fún Ọlọ́run kọ́run kó gbà ọ́. Olúwa jọba nú ayé mi, gbàjọba lọ́wọ́ òkùnkùn. Ẹnìkan náà mo rí pé ó rẹ̀ ọ́. Ó rẹ̀ ọ́. Ó rẹ̀ ọ́. Bẹ́ẹ̀ pé èèyàn sáré wá ti rẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ pé èèyàn sáré wá ti rẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ pé èèyàn sáré ó ti rẹ̀ ẹ́. Ẹni tó sáré yẹn wá ti rẹ̀ ẹ́. Ó ti rẹ̀ ẹ́ gígan. Ó ti rẹ̀ ẹ́. Ó ti rẹ̀ ẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa gbàjọba. Olúwa gbàjọba lọ́wọ́ agbára tí ń da ayé aré mi ríboríbo. Olúwa gbàjọba lọ́wọ́ àṣetì. Lord, take the kingdom, O God. Olúwa gbàjọba nínú ilé mi sẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa gbàjọba. Olúwa gbàjọba lọ́wọ́ agbára tí ń da ayé mi. Olúwa gbàjọba lọ́wọ́ àṣetì. Ogun àṣetì tó mú ayé mi dání. Ogun mi àdàbí kò fẹ́ lọ. Ogun mi àdàbí kò fẹ́ ṣẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa gbàjọba. Olúwa finá sí ogun ayé mi lónìí. Olúwa fi iná sí ogun ayé mi lónìí. Ogun mọ́ gbọ́ kì í gbà. Ogun tó lóun ò ní gbọ́ tó lóun ò ní gbà. Olúwa gbàjọba nú ayé mi. Take absolute control of my life. Lord, take the absolute control of my life. Olúwa gbàjọba sẹ́. Sátánì sọ̀jọba nù lórí ayé mi sẹ́. Orúkọ Jésù wá àṣetì sọ agbára nù. Ìwọ àmúbọ́ sọ agbára nù. Ìwọ ìtìjú sọ agbára nù. Agbára ọ̀tá kó bàjẹ́ lórí ayé mi. Agbára ìmọ̀kùn kó bàjẹ́ lórí ayé mi. Ẹ gbàdúrà. Olúwa bá agbára ọ̀tá jẹ́. Agbára àṣetì gbogbo agbára àmúbọ́. Ní orúkọ Jésù. Ó yá kó sọnù lórí ayé rẹ ni. Olúwa dìde gbàjọba. Olúwa dìde gbàjọba. Olúwa dìde gbàjọba. Lọ́wọ́ elénìí ènìyàn. Lọ́wọ́ apani lójú ajayé ẹni níyà. Ní orúkọ Jésù. Olúwa gbàjọba. Lọ́wọ́ agbára tí ń bínú ìṣeré mi. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó ìlérí ṣẹ. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n débẹ̀. Olúwa gbàjọba.
ìjọba òkùnkùn kó dasán o ní orúkọ Jésù. Let every kingdom, every satanic kingdom be destroyed. Let every satanic kingdom be destroyed. Ìjọba òkùnkùn bàjẹ́, ìwọ ìjọba àṣetì wọ gbó lónìí. Ẹ gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà. Jẹ́ bó ti gbàdúrà pé ẹni tó rẹ̀ yẹn olórúkọ kí n tó májẹ̀mú tí ń ṣẹ́ lórí ayé mi. Àdúrà kan nìyẹn. Májẹ̀mú tí ń ṣẹ́ lórí ayé mi tó lòdì yóò bàjẹ́. Ìwọ tó rẹ̀ yẹn, Olúwa fi agbára kún agbára mi, má jò rẹ̀ mi. Olúwa gbà mí. Olúwa gbà mí, má jò sú mi kó tó dá sọ̀rọ̀ mi o. Mo sátọ̀ wá. Olúwa fi agbára kún agbára mi lónìí. Olúwa fi agbára kún. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ó ní wọ́n fò bí they soar like eagle. Porúkọ Jésù, porúkọ Jésù sẹ́, wọ́n fìyẹ́ fò bí idì ní. Ẹ porúkọ Jésù. Olúwa fi agbára kún agbára mi lónìí. Mayada abawo sotoli kerebo kapa. Olúwa fi agbára rẹ kún agbára mi lónìí. Má jò rẹ̀ mi. Lord, strengthen me, O God. Ask for the strength of God in your life. Ask for the strength of God in your life. Bí fún agbára tọlọ́run látọ̀dọ̀ rẹ̀ sẹ́. Agbára tí mú yàn ṣe láyé o. Agbára tí yàn fi rí tiẹ̀ ṣe. Agbára tí màá fi rí tèmi ṣe láwùjọ àwọn èèyàn sẹ́. Àwọn èèyàn kúkú ni, people are getting it. Àwọn èèyàn ń bímọ. Àwọn èèyàn ń lọ́kọ. Àwọn èèyàn ń ríwèé ìgbélùú. Àwọn èèyàn ń níṣẹ́ tuntun. Àwọn èèyàn ń ra mọ́tò, wọn ń kọ́lé. Agbára tí èmi náà fi rí tèmi ṣe. Orúkọ Jésù. Agbára tí èmi náà fi rí tèmi ṣe. Gbogbo agbára tí ń fa ayé mi sílẹ̀ lẹ̀. Agbára náà kò ṣègbè ẹnìkan mo tún bá wí yẹn o. Ní orúkọ Jésù. Màúlà kándìlì bùkàpíùrù sáìdà. Ó yá. Agbára tí ń já ayé mi kulẹ̀. Agbára náà kò ṣègbè. Ó yá agbára tí ń fi rí tèmi ṣe. Ó dẹ́ kó rí tèmi. Agbára náà wọnú ayé mi. Agbára tí ń ba májẹ̀mú òkùnkùn jẹ́. Ó yá wọnú ayé mi sẹ́. Ó yá gbàdúrà. Ó yá gbàdúrà. Agbára náà ríkà takàpà tí ń dírè mi lọ́wọ́. Agbára náà kò ṣègbè. Ó yá ẹ gbàdúrà sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run lónìí. Májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí ayé mi o. Every covenant that is working over my life. Gbogbo májẹ̀mú àmúbọ́. Gbogbo májẹ̀mú àṣetì. Gbogbo májẹ̀mú ìtìjú. Onímọ̀ tara rẹ̀. Ó mọ ibi tó ti wá. Mọ̀ tara rẹ̀. Àwọn fámìlì ò bá kàwé jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó ń kàwé gangan ó ń gbé nǹkan jẹ. Sísítà yẹn, brọ́dà yẹn ó kàwé kò lè lẹ́mìí èṣù. Wọ́n ń tàn. Ìwé ò gba nǹkan kan lọ́wọ́ anybody o. Ohun tí yẹn bá fara ẹ̀ fún ni. Àwọn tó kàwé gan-an wọ́n gbówó díẹ̀. Má jẹ́ kí òyìnbó fúlẹ̀ o. Mi ò ń sọ òyìnbó lẹ́nu. Mi ò rò bẹ́ẹ̀ o. Mi ò kò understand. Ó understand. Ó mọ̀ ju ọ gan lọ. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ nìyẹn o. Ẹni yẹn ó understand. Ó mọ̀ ju ọ gan lọ. Má jẹ́ kí òyìnbó ẹnu fúlẹ̀ o pé àwọn ń sọ òyìnbó. Mi ò rò bẹ́ẹ̀ torí mi ò rò pé bóyá wọ́n lè tẹ̀ wọ́n níbo. Ó ju ọ gan lọ. Ẹ porúkọ Jésù. Májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí ayé mi. Every covenant that is working over my life. Gbogbo májẹ̀mú àmúbọ́. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí mi. Ìtò mú gbogbo lé. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí ayé àwọn ọmọ mi. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí ìrìn àjò mi. Tàní ẹfílẹ̀ títí wá ní. Ẹfílẹ̀ ibi ló ti jáde. Ohun tó sọ rèé. Ohun tó ti ṣe rèé. Ohun tá a jọ sọ tẹ́lẹ̀ rèé. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí mi. Èyí tí ò jẹ́ kí n rí ògo Ọlọ́run. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí ayé ìrìn àjò mi. Every covenant is working. Èyí tó mú re lé. Èyí tí ò fẹ́ kó re rọrùn. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà ní. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ ní ìrìn àjò mi. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ ní ìrìn àjò ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Mo wọnú májẹ̀mú Káfárì lọ. Ní orúkọ Jésù. I enter into a covenant of the cross of Calvary. Májẹ̀mú tí Jésù sọ pé ó ti parí o. Mo wọnú májẹ̀mú tó Jésù sọ pé ó ti parí lọ.
I enter into a new covenant. He said, this is a New Testament in my blood. Rutatali katalaba. Oh ya. Oh makaya. Májẹ̀mú olùdènà. Májẹ̀mú ajírégbé. Agbére sálọ. Ajayẹn àpọ́nyẹ lójú. Ní orúkọ Jésù. Mesoto to lekelebo. Lift your voice and pray. The Lord God of heaven to destroy the covenant over your life. Májẹ̀mú tí ń darẹrú. Májẹ̀mú tí ń bare jẹ́. Májẹ̀mú tí ń múre lókoko. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú ìjẹ́ lórí mi. Májẹ̀mú tó ní kó wá gbé ayé wá jìyà. Olúwa bà májẹ̀mú ìjẹ́ lórí ayé mi sẹ́. Májẹ̀mú tí ò fẹ́ kí n rí ohun rere mú. Olúwa bà májẹ̀mú ìjẹ́ lórí ayé mi. Sọ májẹ̀mú ìdòfò níran mi. Májẹ̀mú tí ò fẹ́ kó tẹ́gbẹ́. Mo ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan náà lẹ́jọ́ ń ṣe. Wọ́n ṣe nǹkan mìíràn ju nǹkan tẹ́ ẹjọ́ ń ṣe yẹn. Wọ́n sì rí nǹkan ṣe jáde nínú ẹ̀. Bóyá $1 lẹ́jọ́ ń gbà. Ní $1 tẹ́jọ́ ń gbà yẹn. Ẹlòmíà rí nǹkan ṣe jáde ní $1 yẹn. Àrò ohun rere ṣe jáde bẹ́ẹ̀. Orí á bọ́ sí fún bẹ́ẹ̀. Ní $1 ẹlòmíà tí wọ́n á pariwo pé wọn kò tó. Orí ọ̀fẹ́ kan dájú fẹ́ nìyẹn. Torí nǹkan jáde nínú tiẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ adórílẹ̀-èdè kan náà. Àyà Màsáyà wà ní kálí àbàkàpíù ṣàìdá. Orí ọ̀fẹ́ gbẹ́lòmí jáde. Ibẹ̀ tí tẹ́lẹ̀mí náà wà láti máa rábàbà lójú kan. Gbogbo agbára tó sọ ọ́ di aláìmọ́ṣe. Gbogbo májẹ̀mú ìkà ìdí ń pọ́n ayé mi lójú. Gbogbo májẹ̀mú ìkà ìdí ń fi àjẹ ọ̀nà mi. Gbogbo májẹ̀mú ìkà ní orúkọ Jésù. Wọ́n májẹ̀mú káfárì ní orúkọ Jésù. Ó yá sọ́dà sàn. Gbogbo májẹ̀mú tí ń ṣe lórí mi. Ó kàtà yàgàyà. Ìwọ tí gbogbo àmì lára ẹ, gbogbo àmì kámi lẹ́yìn ẹ̀yẹn. Ní orúkọ Jésù kó parẹ́. Gbogbo májẹ̀mú ètò fàpá sí ọ lára. Ní orúkọ Jésù. Gbogbo tó ti wọlé májẹ̀mú ìkà lọ. Líkàlẹ̀ àbàkàpá. Gbogbo tí mo rìn dé. Gbogbo tó gbé mi sí. Gbogbo tó mú mi lọ. Ní orúkọ Jésù. Ètò mú wọnú májẹ̀mú. Ní orúkọ Jésù. Gbogbo ohun tí mo dáwọ́lé. Èyí tí mo ti ṣe sẹ́yìn. Ètò mú wọnú májẹ̀mú àṣetì. Ètò mú wọnú májẹ̀mú ìdíwọ́. Ó yá ní orúkọ Jésù. Ibi tí mo ti búra. Ibi mo ti sọ̀rọ̀ òdì jáde. Láyà kàtáyà. Lo Sunday ní bàkàpíù ṣàìdá. Ó yá gbàdúrà. Májẹ̀mú náà kó bàjẹ́. Olúwa dìde o. Olúwa dìde o. Olúwa dìde o. Bàjẹ́ májẹ̀mú òkùnkùn jẹ́. Ó ní ìdílé Ọlọ́run ṣe farahàn láti bá wo ṣé òkùnkùn jẹ́. Gbogbo májẹ̀mú òkùnkùn lórí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Májẹ̀mú tó ń dí mi lọ́wọ́. Májẹ̀mú tó ń dí ìṣeré lọ́wọ́. Májẹ̀mú tí ò jẹ́ ń gbádùn rẹ̀. Májẹ̀mú tí ò jẹ́ ń jọlá rẹ̀. Ní orúkọ Jésù. Májẹ̀mú tí ò jẹ́ kí n rí agbára rẹ̀. Májẹ̀mú tí ò jẹ́ kí n rí wòsàn. Májẹ̀mú tí ò jẹ́ kí n rí bùkún. Mo májẹ̀mú ètò ń ṣe lórí ayé mi. Mo májẹ̀mú tó ń bá mi dúró. Ètò ń gbáre sọnù. Ètò ń jíire gbé mọ́ mi lọ́wọ́. Ó yá ní orúkọ Jésù. Lónìí Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Lift your voice and pray. Gba orúkọ Jésù rà. Ó yá. Bá májẹ̀mú ìjà. Destroy the covenant. Every evil covenant over my life. Every evil covenant working against me. Every evil covenant robbing me of my blessing. Gbogbo májẹ̀mú ètí ń jà mí lólè. Ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ètí ń fìyà jẹ mí. Gbogbo májẹ̀mú ètí ń ṣe lórí ayé mi. Ní orúkọ Jésù. Májẹ̀mú tó sọ ayé mi di kúrẹ̀tẹ̀. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Gbèjà mi má wò mí ràn bàbá. Bá mi dá sí má dá mi dá. Orúkọ Jésù. Olúwa gbèjà mi má wò mí ràn. Mo ní ohun tó ń bẹnu ayé yàn. Ó fẹ́ ṣe nǹkan kan nú ayé yàn ni o. Ẹni tí ò rọ́mọ bí lónìí. Sátánì fẹ́ ṣe nǹkan kan nú ayé ẹ̀ tí ò bá múra dára sí ni. Ọ̀pọ̀lọpọ̀ àìlówó pẹ́lòmí ò lówó lọ́wọ́ gbé nǹkan jẹ. Tó bá lówó kò ní gbé nǹkan kan jẹ. Sátánì àìlówó ẹ̀ ó ní nǹkan kan. Àìní ìwé ìgbélú téèyàn kà sí gbà mí yẹn ó níbi tó ń lọ. Ọmọ ń ṣe kérékéré ó níbi tó ń lọ. Tí ò bá yètè gba Ọlọ́run mú àní kó gbà mí lọ́wọ́ kinní yìí o. Àní kó bá mi ṣẹ́gun kinní yìí.
ọ̀pọ̀lọpọ̀ nǹkan lómi tó ń ṣẹlẹ̀ sí ẹlòmíì ó ti dàpọ̀ àpò òrònú sí lọ́wọ́, ẹlòmíì ti parẹ́, ẹlòmíì ti bọ́ sí nǹkan míì torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Ẹ pe orúkọ Ọlọ́run mi lágbára lórí ilé yìí, ṣùgbọ́n gbàgbára rẹ̀ kàṣẹ́. Ọlọ́run mi lágbára lórí ilé yìí o, tí n bá lè gbára mi n bá ti gbà, ṣùgbọ́n mo fẹ́ kó o gbà mí. Ọlọ́run mi lè gbára mi lọ́wọ́ àṣetì yìí o, Olúwa gbà mí lónìí. Olúwa mi lè gbára mi lọ́wọ́ àrọ́mọbí yìí o, Olúwa gbà mí. Olúwa mi lè gbà mí, lè gbára mi lọ́wọ́ àìlọ́kọ yìí, láì oore mú iṣẹ́, lọ́wọ́ àìróore ṣe yìí. Olúwa mi lè gbára mi. Ó yá dìde kó o gbà mí, dìde kó o gbèjà mi sẹ́, dìde kó o gbà mí. Ẹ pe orúkọ Jésù, dìde kó o lànà àbáyọ fún mi, dìde kó o bá mi jàjàjà ṣẹ́gun yìí ní orúkọ Jésù. Dìde kó o tú ayé mi sílẹ̀ lọ́wọ́ agbára tí ń pọn lójú ní orúkọ Jésù. Mẹsẹ̀rì abakẹ́yìn abakàtà lè sọ́ndọ̀rọ̀ bùkàtìrà rò sọ́ndọ̀rọ̀ bùkàtà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tá a dáta lé lórí yẹn, ata ìwọ tá a dáta lé lórí yẹn lórúkọ Jésù kọ́lọ́run kó wẹ ayé rẹ mọ́. Ìwọ tá a dáta ata tó ń lọ tó dà lé ọ lórí lórúkọ Jésù kọ́lọ́run kó wẹ ayé rẹ mọ́. Ìnira kó kù nú ayé rẹ sẹ́, ìnira kó fi ọ̀nà rẹ sílẹ̀, ìnira kó fi ayé ọmọ rẹ sílẹ̀, ìnira kó fi ìrìn àjò ẹ sílẹ̀. Gbogbo tó ní ọ lára lónìí lórúkọ Jésù kó parẹ́, kó parẹ́, Olúwa jọ̀ọ́ parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, Ọlọ́run ohun tí ayé gbà lọ́wọ́ mi bá ń dá padà. Ohun tí ayé gbà lọ́wọ́ mi Olúwa bá ń dá padà. Bóyá ìgbà ni, àkókò ni, ohun tó yẹ kó ti ní sẹ́yìn tó ò tí ì ní. Mo ní àkókò kan wà tí ire máa ń yẹ̀yàn, gbogbo yẹn lè bá ọ dúpẹ́, it's okay, gbogbo yẹn lè bá ọ yára, ṣùgbọ́n ṣé ìgbà tó àkókò tó yẹ kó yẹ ọ́ tí táyé ò fẹ́ kó yẹ ọ́, wọ́n lè bá ọ dúpẹ́. Olúwa dìde bá ń ṣe kánkán. Kí ni àǹfààní tó ti dé orílẹ̀-èdè for long time? Kò sígbà tọ́lọ́run náà yóò rí dùn. Kí ni àǹfààní kí èèyàn wà ní school gbogbo àwọn ẹni tẹ parí, wọ́n lọ ṣáájú wọn parí, òun wá tún do board exam. I just thank the Lord. Ọlọ́run bá mi ṣe, thank God for that. Gbogbo yẹn abẹ́kú dúpẹ́. Ṣùgbọ́n gbogbo agbára tí ń fi àjẹ́ tí Ọlọ́run kọ́ ló ń pọ́n, Ọlọ́run kọ́ ló ń dìlé ẹ o. Gbà mí a máa ń mix Ọlọ́run pé Ọlọ́run ló ń ṣe mí, Ọlọ́run ló ní kí n wà ń bẹ̀. Tó bá yá gbà mí, tó o bá tètè sọ pé ó gbà wà á dún Olúwa ẹlòmíì àkú bẹ̀. Ọlọ́run ò fi àjẹ́ o, ọ̀tá ní ń fi àjẹ́ o. Kí lọ́lọ́run fẹ́ deprive mi, kí lọ́lọ́run fẹ́ enjoy pé kó máa fi àjẹ́ kó má kí inú ẹ má dùn, pé kí èèyàn má ní tí ó mọ̀ pé ó lè sọ pé ọmọ kìnìún á máa ṣaláìní, ó ní ebi á sì máa pa wọ́n. Kí lọ́lọ́run fẹ́ kó ṣaláìní fún? Why? Kí ni ayọ̀ ọbẹ̀? Kí ni ayọ̀ ọbẹ̀ pé ò lọ́kọ? Kí ni ayọ̀ Ọlọ́run pé ọmọ yìí ò lọ́kọ o, inú mi ń dùn ni o. Ó dé lórí ìbò kò ríwèé ìgbélùú, ó kàn wá ìwé kan ṣe gbèrègbèrè kí kò ríṣẹ́, inú Ọlọ́run dẹ̀ dùn ẹ oye ọmọ Ọlọ́run ni ọ. Ọ̀tá ní pọ̀nyàn lójú, ó tètè sọ fún ẹni tó ní ọ kó gbọ̀ ọ ni. Mo ní Daniel ò dákẹ́ sọ̀rọ̀ tiẹ̀, Ọlọ́run ti rán re sí, ṣùgbọ́n agbára kan mórí ẹ̀ dání mọ́ lọ́wọ́, ṣùgbọ́n torí pé kò dákẹ́ ẹnu kò kún ẹnu, Ọlọ́run dìde fún. Ẹ pe orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ agbára pọ́n mi lójú tó pọ́n ayé mi lójú. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú, Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú àìrọ́kọ, Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú àìrọ́mọbí, Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú àríwé ìgbélùú. Ìwọ ẹni tó kàn ló mọ̀, torí pé kò wo mọ̀ ló mọ̀ pé ẹni tó mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ sóhun ló mọ̀. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú, Olúwa tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ìpọ́njú. Gbogbo agbára tí ń pọ́n mi lójú, gbogbo tó yí mi ká tí ń pọ́n mi lójú, gbogbo tí mo wọnú rẹ̀ lọ tí ń pọ́n mi lójú. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú, ìpọ́njú àìrọ́kọ, ìpọ́njú àìrọ́mọbí, ìpọ́njú àríwé ìgbélùú, àìṣerere,
àìróore mú ní orúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìpọ́njú. Olúwa tú mi sílẹ̀. Ogun kò tó lè ara. Ogun bàbá kó ṣẹ́. Ogun èpè kó ṣẹ́. Ogun bàbá kó ṣẹ́. Ogun èpè kó ṣẹ́. Ogun ìdílé kó ṣẹ́. Ogun ìdílé kó ṣẹ́ lórí mi. Ogun ìdílé kó ṣẹ́ lórí mi. Ogun ìdílé kó ṣẹ́ lórí mi. Ogun ìdílé kó ṣẹ́. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Ogun ìdílé kó ṣẹ́ lórí mi. Ogun èpè kó ṣẹ́ lórí mi. Ogun ìdílé kó ṣẹ́ lórí mi. Lift your voice and pray. Rika payaba. Every generation battle. Gbogbo ìdílé. Every generation battle. Matoria kaparu saida. Ó yá kó ṣẹ́ lórí ayé mi ṣẹ́. Ó yá ó yá ó yá ó yá. Lórí ayé mi ṣẹ́. Ogun ìdílé ṣẹ́. Ogun ìdílé ṣẹ́. Ogun ìdílé ṣẹ́. Ní èní ni. Ogun ìdílé ṣẹ́. Ogun ìdílé tó dìde sí ìrìn àjò mi. Rí àbàbàbà ó sàdà. Lòdèrè àbàkàpẹ́rìà. Àní orúkọ Jésù. Let God put an end to it. In the name of Jesus. Every generation battle. Ní orúkọ Jésù. Ìwọ ogun ìdílé ṣẹ́. Ìwọ ogun ìdílé ṣẹ́. Ó yá gbàdúrà. Olúwa ṣẹ́ ogun ìdílé. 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 Nú ayé àwọn ọmọ mi. Olúwa ṣẹ́ ogun ìdílé. Lórí aya mi lónìí. Olúwa ṣẹ́ ogun ìdílé. Lórí ìrìn àjò mi sẹ́. Olúwa ṣẹ́ ogun ìdílé. Ní orúkọ Jésù. Ogun ìdílé. Ètò sọwọ́pọ̀ mọ́ ogun ìta. Ní orúkọ Jésù. Ogun ìdílé. Ètò sọwọ́pọ̀ mọ́ ogun ọ̀rẹ́. Ní orúkọ Jésù. Ogun ìdílé. Ètò sọwọ́pọ̀ mọ́ ogun àdúgbò. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ogun ìdílé. Ètò sọwọ́pọ̀ mọ́ ogun iṣẹ́. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa. Ibi tó gun ayé yẹn máa ń bẹ̀rẹ̀. Ilé ni. Gbogbo àwọn èèyàn kan continue the journey ni. Ṣùgbọ́n mi lọlé mọ́ lọlé mọ́ ṣùgbọ́n ó jọ kọ́ bẹ̀rẹ̀ ńlé wá. Ẹni ẹ bá ń yọjú sí o. Gbogbo tó yọjú sí ayé ẹ tó lòdì lónìí kó pòórá yányán kò gbọdọ̀ gbérí mọ́. Olúwa sọ pé ó ti parí. Yóò parí lónìí. Olúwa ó ti sọ pé ó parí. Yóò parí lónìí lórí ayé mi o. Wà ṣètì yóò parí lónìí. Ní orúkọ Jésù. Olúwa ti parí that it is finished. Let it be finished today. Let it come to an end today. Yóò parí lónìí. Ọ̀rọ̀ tó sọ́jà lórí àgbélébùú yẹn. Ó ní ó parí o. Wà ṣètì ó parí nínú ayé mi lónìí. Ó tó gẹ́ o. Rábàbàbà ó kàpálíà. Líndòrò ó sòtò nìkàbà. Ó dẹ́ kó rí ìyanu àdúrà yìí ni. Ó dẹ́ kó wá gbá kó kan ayé rẹ ni. Ó dẹ́ kó mọ̀ pé Ọlọ́run agbá Ọlọ́run ká ìṣòro náà. Yóò parí lónìí. Let it come to an end. Every failure and stagnancy. Every disappointment. Orúkọ Jésù. Olúwa fòpin sí lónìí. Ó parí o. Ó parí o. Ó parí o. Ìwà àmúbọ́. Ó parí o. Ní orúkọ Jésù. Òdòfo dasán lórí ayé mi. Ní kàlíà bàbá òòsà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa mú gbàdúà. Mo ní kó parí lórí ayé rẹ lónìí. Let it be over. Let it come to an end. Ní orúkọ Jésù kó parí ní ìrìn àjò rẹ lónìí. Ní orúkọ Jésù kó parí. Ní orúkọ Jésù kó parí. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan gbàdúà. Gbogbo agbára tí ò fẹ́ kí ire máa dálẹ̀ fún ọ. Ẹnìkan mo fẹ́ gbogbo agbára tí ò jẹ́ kí ire ń pẹ́ lọ́wọ́ rẹ. Gbogbo ẹ̀mẹ́kẹ́mẹ́ tí ń jẹ ayé ẹ lógun tí ń jẹ ayé ẹni lógun tí ò jẹ́ kí ire dúró. Gbogbo agbára tí ò jẹ́ kí ire dúró kó dúró. Gbogbo agbára tí ò fẹ́ kí n jọ ládélẹ̀. Gbogbo agbára náà kó ṣègbé. Gbogbo àdúrà fẹ́nìkan ohun tí ò jẹ́ kí wọ́n rí pẹ́ lọ́wọ́ ẹ. Bí kí n bá ti rí ohun rere kó máa ohun tó máa ń gbogbo agbára tí ń gba oore sọnù mọ́ mi lọ́wọ́. Ẹ porúkọ agbára náà kó bàjẹ́. Agbára tí ń gba ohun rere sọnù mọ́ mi lọ́wọ́. Agbára náà kó bàjẹ́. Agbára tí ń gba ohun rere sọnù mọ́ mi lọ́wọ́.
agbára tí ń gba ohun rere sọnù mọ́ ẹ lọ́wọ́ yẹn, agbára náà kó dasán ní àṣálẹ́ yìí. Orúkọ Jésù, agbára náà kó dasán, agbára náà kó bàjẹ́, agbára náà kó dasán, agbára náà kó dasán. Ẹnìkan ibi tó ń sọ pé o ti wá tó sọ pé ò lọ, tó wá sọ fún ẹ pé wàá rí, wọ́n ní kó wá ṣe kínní olóòṣè, ṣùgbọ́n wọ́n ní wàá rí, o sì ń rí náà. Lórúkọ Jésù, ìjà yẹn kó dópin lórí ayé ẹ. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni, wọ́n ní kó wá olóòwá, wọ́n ní kó wá ṣe nǹkan olóòṣè, wọ́n ní wàá sì rí. Lórúkọ Jésù lónìí, agbára náà kó dasán, agbára náà kó bàjẹ́. Mo tún gbàdúrà fẹ́ nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí, ohunkóhun tó máa ń yọjú sí ẹ lórun tójú oorun, àwọn ìgbìmọ̀ òkùnkùn tí máa ń yọjú sí ẹ lójú oorun, Olúwa kó finá sí wọn lónìí. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ nìyẹn o. Àwọn ìgbìmọ̀ òkùnkùn tó máa ń bọ́ ọ sọ̀rọ̀ lójú oorun lónìí, lórúkọ Jésù, Olúwa kó yà yín pa. O ò ní gbúrò wọn mọ́, o ò ní gbúrò wọn mọ́. Ó yá gba agbára ìṣẹ́gun, ó yá gba agbára ìṣẹ́gun, ó yá gba agbára ìtúsílẹ̀, gba agbára ìṣẹ́gun lọ́wọ́ ìgbìmọ̀ òkùnkùn èyí tí ń pè ayé rẹ lẹ́jọ́, lọ́wọ́ ìgbìmọ̀ òkùnkùn èyí tí ń jẹ ayé rẹ níyà, lọ́wọ́ ìgbìmọ̀ òkùnkùn ní orúkọ Jésù. Ọ̀run kó gba ayé ẹ lónìí, Olúwa kó tú wọn ká, kó di alágbára, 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 kó di alágbára ní orúkọ Jésù. Mo ní kó di alágbára ní orúkọ Jésù. Mo ní kó di alágbára, ìyanu kó ṣẹlẹ̀, torí pé o gbọ̀nà náà, Olúwa kó gbé ọ níjà. Aya bàbà àsàtà lè prédè kẹtẹlẹ bùkàpà ní orúkọ Jésù. Olúwa kó ṣèyanu ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Màá ṣorí ọ̀fẹ́, hallelujah. Sátọ̀dé yìí ó dá kémi ní wọn lágo 9, màá fẹ́ wà lágo 8. Bẹ́ẹ̀ni, because we have a program before us, and also if you are in the area, you can come. No, it's not a church program like that. It's just it's a gathering of we are fellowshipping together. That just everything. We just refreshment, just enjoy picnic, you know. Hallelujah. So I'll probably be here on Lagomejo on Saturday. Bàbá gbọ̀nàrà ògo mi ọ́. Mo mọ̀ pé ó ní ohun tó ń bá wá. Bàbá gbọ̀nàrà ògo mi kó jáde. Aráyé bá bi mí léèrè pé ta ni mo ní, jẹ́ kí n fi gboyà sọ pé mo ní Jésù. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Aráyé bá bi mí léèrè pé ta ni mo ní o, fi ìgboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìbò ó gbé mi. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Ẹbí ìta bèrè wípé ta ni mo ní.
kí ayé rẹ lè rí ìbùkún. Ohun tá a bá sọ ayé rẹ lẹ́mọ́lẹ̀ mọ́, ohun tó yẹ kó lọ kí ayé rẹ lè ní àṣeyọrí, ohun tó yẹ kó lọ kí ayé rẹ lè rí ìtura lónìí kó lọ ṣàmì dáadáa. Ohun tó yẹ kó lọ kí ayé rẹ lè rí ìbùkún lórúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ mo pa ní àṣẹ mo ní kó lọ. Ohun tó yẹ kó lọ kí ayé rẹ lè ní àṣeyọrí lórúkọ Jésù mo ní kó lọ. Ohun tó yẹ kó lọ kí ayé rẹ lè ní ìbùkún lórúkọ Jésù mo ní kó lọ. Ohun tó yẹ kó ṣídìí kí ọ̀nà ayé rẹ lè là lórúkọ Jésù mo ní kó lọ. Gbogbo tó ń di ọ lọ́wọ́ tó yẹ pé tí ò fẹ́ fún ohun tó yẹ ọ́ lé ọ lọ́wọ́, ohun tó ń di ọ lọ́wọ́ tí ò fẹ́ kó rí ohun tó yẹ ọ́ lé ọ lọ́wọ́, ohunkóhun tí ń bẹnu ayé rẹ tí ò fẹ́ kó rí ìyanu yìí, ọwọ́ kọ́wọ́ ajayé ẹni lógun, ìjólóhùn ò ní gbà fún ọ pé ẹ fílẹ̀ òun ò ní gbà fún. Ọwọ́ apọ́ni lójú, ọwọ́ adire lọ́wọ́ tí olóhùn ò ní gbà fún ẹ. Tó lóhùn ó ta ẹ̀ṣù ayé ẹ mọ́ tó yẹ kó lọ rí àbàkó sàtẹ́lìà rúndìlẹ̀ káfíńà ó sàtìlẹ̀ kàtẹ́ kí ìyanu tiẹ̀ lè ṣẹlẹ̀ lónìí lórúkọ Jésù. Ó yá kó lọ, ó yá ìyanu rẹ bẹ̀rẹ̀, àṣeyọrí rẹ dé lórúkọ Jésù. Ìyanu rẹ bẹ̀rẹ̀, àṣeyọrí rẹ kó dé ní orúkọ Jésù. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀, àṣeyọrí rẹ kó dé ní orúkọ Jésù. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀, àṣeyọrí rẹ kó dé lórúkọ Jésù. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀, àṣeyọrí rẹ kó dé lónìí. Gbogbo agbára tí ń jẹ ayé ẹ ń yà, gbogbo agbára tí ń pọ́n ayé rẹ lójú, gbogbo agbára tí ń dààmú ọ̀nà rẹ ní orúkọ Jésù kó ṣègbé. Ẹni tí ń jẹ ọ́ ń yà lónìí k'Olúwa kó mú so. Ẹni tí ń bá ayé rẹ jà k'Olúwa kó mú so. Ègún ìran kó kúrò lórí rẹ. Ẹ ṣàmì ai mọ̀kálíà kúra pure cider wàhálì kiri bàkárì pure star katalia wàhálì kiri power steel katalia wà ilẹ̀ àndìrẹ̀ ká pure cider. Mo pàṣẹ ní orúkọ Jésù, ègún ìran kó kúrò lórí rẹ. Ní orúkọ Jésù ni, ní orúkọ Jésù ni, ègún ìran ní orúkọ Jésù kó kúrò lórí rẹ. Oya. Ai! Mo ní ègún ìran kó kúrò lórí ọmọ rẹ. Ní orúkọ Jésù, ègún ìran kó kúrò lórí rẹ. Mo pa ní àṣẹ lónìí, gbogbo agbára tó fi ìwọ rúgbó. Ní orúkọ Jésù, gbogbo ìṣe tó fi ìwọ rúgbó. Ayaba tó ń tèkéte,
Rusiketele katali abakapeo. Ní orúkọ Jésù ó yá gba ìtúsílẹ̀. Ègún ìran kó kúrò. Ègún ìran kó kúrò. Ègún ìran kó kúrò. Ègún ìran kó kúrò. Ègún wa. Mo lóhun tó ṣẹlẹ̀ sí tó ṣẹlẹ̀ fún Ábúráhámù ló ṣẹlẹ̀ fún Áísíkì. Ó sì pàpà ṣẹlẹ̀ nínú ayé Jákọ́bù. Ìran mẹ́ta they went through both those things. Bí Ábúráhámù ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run tó ohun tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ sí Isaac bó jẹ́ ti ọmọ Ọlọ́run tó tún ṣẹlẹ̀ sí Jákọ́bù náà. Jákọ́bù fẹ́ bọ́ díẹ̀ ń bẹ̀. Ó fẹ́ bọ́ bẹ̀. Iná ègún yẹn lágbára lọ́pọ̀lọpọ̀. Eléyìí tó nífẹ̀ẹ́ kò tètè rọ́mọ bí. Bàbá ẹ̀ wọ́ ọmọ náà. Ẹ̀hún náà wọ́ ọmọ. Bàbá wọn náà wọ́ ọmọ. Ní orúkọ Jésù, ègún ìran máì mọ̀kálíà sódà tá ló máa ń ṣiṣẹ́ Sátánì ní ṣiṣẹ́ yìí láti fi àjẹ generation ní orúkọ, and he is doing it to deny God. Only Sátánì ṣe ni just for you to deny God. Láti Ọlọ́run ò lágbára, Ọlọ́run lágbára kò lè máa wò mìíràn náà. Ọlọ́run lágbára kò lè máa ṣe ohun tó Sátánì mi ń ṣe àjẹ kò ṣe torí Ọlọ́run ló ń bájà torí pé wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run pa. Ọlọ́run bá tó ó ṣe lè fún mi. Ǹjẹ́ káwọn tó sọ pé ó pè ń tiẹ̀ kan gbádùn ẹ̀. And now you want you to deny God. Bàbí ìdí ẹ̀bá tó bá dé Ọlọ́run ṣe ń bọ́ lójú ẹ̀ wà náà. Ẹlòmíì tí ò bá tí gbàgbọ́ rẹ̀ ò bá múnádóko kò gbàdúrà mọ́ kò tẹ́ lọ church mọ́. And wọ́n ń tàn yín níjọ, go and sit down. Wọ́n ń tàn gbogbo yín ní o torí pé ìṣòro tó ní. Ègún ìran lónìí lórúkọ Jésù ó yá kó parẹ́. Ó yá lórúkọ Jésù kó parẹ́. Ègún ìran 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 kó parẹ́. Every generation curse ní orúkọ Jésù. Ègún ìran kó parẹ́. Lórí rẹ kó parẹ́. Lórí ọmọ rẹ kó parẹ́. Ní orúkọ Jésù. Ègún ìran kó parẹ́. Ó yá lónìí kó parẹ́. Ní orúkọ Jésù. O ò ní forí kó mọ́. Ẹnìkan iná ń jó lórí ẹ. Ẹnìkan iná ń jó lórí ẹ. Iná ń jó lórí ẹ nìyí o. Ó ń jó làwùlàwù. Lórúkọ Jésù. Ó yá kó Ọlọ́run kó pa lónìí. O katalia bakun saulo kaparia. Ni kiriangare katalia kora bota di maunda lebe rose ketelia. Ni kalia bakun torikata. Ní orúkọ Jésù, Olúwa kó pa iná. Iná ogun kó kú. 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 Àṣetì kó wọgbó. Iná ogun kó kú. Àṣetì kó wọgbó. Àmúbọ́ kó sálọ. Iná ogun kó kú lórí ayé rẹ lónìí. Iná ogun kó kú ní orúkọ Jésù. Iná ogun kó kú lórí ọmọ rẹ lónìí. Iná ogun kó kú lórí ìdáwọ́lé rẹ lónìí. Iná ogun kó kú. Ó yá bọ́ lọ́wọ́ ogun. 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 Ní orúkọ Jésù. Ó yá bọ́ lọ́wọ́ ogun. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Olóhun tó wá títí láyé rẹ mo ní kó rí. Ohun tó béèrè fún títí lórúkọ Jésù mo ní kó rí gbà. Mo ní kó ṣe lábẹ́ òrùn yìí mo ní kó ṣe é ṣe fún ọ. Mo ní lábẹ́ òrùn yìí, lábẹ́ bó ti wulẹ̀ kó rí nínú ayé yìí tó wá mo ní kó ṣe é ṣe fún ọ. Lábẹ́ òrùn yìí nínú ayé kan yìí tí ó wá ní orúkọ Jésù mo ní kó ṣe é ṣe fún ọ. O bè lọ́wọ́ babaláwo, o bè lọ́wọ́ Ògún, o bè lọ́wọ́ òrìṣà, o bè lọ́wọ́ tó nǹkan, o bè lọ́wọ́ ẹni tó ní ọ́ ni. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, lábẹ́ ọ̀run yìí ó yá kó ṣe é ṣe fún ọ. Mo ní kó rí ìwé ìgbélú yẹn gbà. Mo ní kó rọ́mọ bí láyé. Mo ní kó rọ́kọ. Ìrìn àjò tó fẹ́ rìn kí ọ̀nà kó là fún ọ. Bísínẹ́sì yẹn lórúkọ Jésù kó gba ọ̀tun. Ìyanu kó ṣẹlẹ̀ kí ọmọ rẹ kó ṣe lójú ẹ. Àgọ́ ara rẹ kó gba ìwòsàn. Àìsàn kó jáde. Ní orúkọ Jésù, o ò ní kú ṣáájú rẹ. O ò ní banújẹ́. O ò ní kú ṣáájú rẹ. Ní orúkọ Jésù, ọ̀rẹ́ rẹ ò ní já sófo. Aya bàbá àkàtà lè ń sòtò lìkẹ́ tẹ̀lébò. Mo ní ọ̀rọ̀ rẹ ò ní já sófo. Ajírégbé ò ní jíire rẹ gbé mọ́. Kó bọ́ sí fún ọ. Kólúwa kó ṣe bó ṣe tó lórí ayé rẹ.
Olúwa kó ṣe bó ṣe tó lórí ayé àwọn ọmọ rẹ kó mú lé ọ lọ́wọ́ o. Mo ní kí inú rẹ dùn kí ọkàn rẹ kó sì balẹ̀ láì lórúkọ Jésù Kristi Olúwa wa, láì lórúkọ Jésù Kristi Olúwa wa, k'Olúwa kó tù ẹ́ nínú o. Gbogbo ẹni tó fẹ́ dojú ẹjọ́ délẹ̀ lórúkọ Jésù k'Olúwa kó gbèjà ẹ́. Gbogbo ìkàyàn tó fẹ́ dojú ẹjọ́ délẹ̀ mọ́ lọ́wọ́ k'Olúwa kó gbèjà ẹ́. Gbogbo èèyàn tí ń bẹ lọ́dọ̀ ẹ lọ ṣeré o. Go and possess your possession. Kó bọ́ sí fún yín kẹ́ ẹ rí ìbùkún Ọlọ́run kí ọkàn yín kó sì balẹ̀. Ayé yín kó lẹ́rìí. O ò ní gba eléyìí lásán. O ò ní wí eléyìí. Ayé rẹ kó lẹ́rìí. Àdúrà kó gbè ọ́. Àdúrà kó gbà fún ọ. Mo ní ká ṣí ìwé ìrántí kọ ọ́. k'Olúwa kó rántí ẹ. Ó ní ọba kò lè sùn torí pé Ọlọ́run rántí Módékáì. Ọba ò wá lè sùn mọ́. Ọ̀run ṣí ìwé ìrántí kọ. Ọba yóò lè sùn mọ́. Ọ̀run ṣí ìwé ìrántí kọ. Ọba yóò lè sùn mọ́. Mo ní ká ṣí ìwé ìrántí kọ ọ́. Ní orúkọ Jésù ká ṣí ìwé ìrántí kọ ayé ẹ. Ká ṣí ìwé ìrántí kọ ọ́. Let the doors open. Let them remember you for great things. Ká ṣí ìwé ìrántí kọ ayé àwọn ọmọ rẹ. Mo ní kí wọn náà rí mú. O ò ní banújẹ́. Lórúkọ Jésù mo bá ilẹ̀ sọ̀rọ̀ lónìí kò gbúdọ̀ gbé ọmọ àgbà tó bá rírí rẹ. Kó rí kó gbádùn ẹ̀. Kó rí kó jẹ ọlá rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kójú kó ti ọ̀tá rẹ o. Kínú rẹ kó dùn kẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. Hallelujah. Àdúrà ìtẹ̀síwájú ní lédè Ìgbò. Wednesday that sometimes I show up is just like not, I will not say it's just sometime. It depends. Bọ́lá ń bá ṣe darí láti wá. But I know the prayer continuing in English section tomorrow and on Saturday, this Saturday by God's grace, and I'll maybe by 8 I will not. I'm talking about my time by 8, but Friday there's still prayer reverse section by Friday by God's grace Friday, and there's a prayer that I want us to pray, and it's going to take the whole day with you. At least but tí èèyàn bá níbi tí èèyàn ti ṣògùn, tí èèyàn bá níbi ẹlẹ́bọ, èèyàn ṣàgbàdúrà àbí kí lèèyàn fẹ́ ṣe. Tí èèyàn bá nílé ológun, tí èèyàn bá nílé ẹlẹ́bọ, ibi kan ní àdúrà lèèyàn náà gbà yóò sì gbà. Also let us put this Saturday Mokuya National by 8. And also if you are in the area, I'm inviting you. I think I need to post it there. If you are in the area in Laurel here, Laurel, I think in the Laurel area, it's just a picnic. Now it's a church picnic that we always every year. I know many of you in a long distance, so if you are in the area, you can come. Hallelujah, and the Lord Jehovah God will bless you. Praise the Lord. And also I urge us to support the work of God, which I encourage us to do that. I've said it. It will be more courage to us, like if I don't think about a bill to do the programs, it will more make it, and also it will make me happy that you have been blessed, and also through it. And so please, we need your support to do this. I said to us, it's not free. There's nothing free. It's not free. Hallelujah. We have monthly due that we always incur on this program or this app. Is not the charges on it, which also I say to us that
to be a blessing to the work of God. So you can do that, and the Lord Jehovah God will bless you. Just do it from your heart. There's no forcing of doing things. I don't have to say, whatever God has laid upon your heart. If you want to support me monthly, that will be okay. There's nothing bad. Okay, monthly, I can support the work of God. You don't have to have too much before you begin to support the work of God. I know many of us, we have many things. I mean, to bash a code be. Abosa draw me. I to bought the same thing. Now you finish this prayer, you go to another prayer, which is okay. There's no problem with that. And you hear the same thing, support the work of God. And you finish another one, and you hear the support of our God. You will have a sheep. Hallelujah. And also, this is not the church. You know, to the church, me now. My day pastor talk me no. I think I can church. I know, but also just be a blessing. If God has called you to support the work of God, you know, to be a blessing in this, to be a supporter of the work of God here, just be a blessing and do it. I understand. I know that you hear a lot of that, and I don't tie your blessing with any. Is the blessing money for you? No. Allah can ta àdúrà. Tó fún yóò bùkún, tó sì fún yóò bùkún. Hallelujah. But there's a blessing in giving. That's the just for that. There's a blessing in giving. Lórúkọ Jésù. Bí ìsọ̀kò sọ náà rọ̀ fún wa pé ó ní ọmọ kìnìún a máa ṣaláìní, ó ní ebi a máa pa àwọn ọmọ kìnìún ni. Ìdí tí ebi ń pa ọmọ kìnìún ni pé torí bí kò lè dẹ ọdẹ fúnra rẹ̀, ebi a máa pa. So ó gbẹ́kẹ̀lé màmá ẹ̀ láti pèsè fún. So ó ní ṣùgbọ́n ebi a máa pa wọ́n. Ó ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, èdè sọ pé gbẹ́kẹ̀lé nìyẹn, use the word, those that put that ọ̀pọ̀ ọmọ kìnìún gbẹ́kẹ̀lé òbí ẹ̀ tó bá lọ dẹran lọ, ebi a máa pa àfi tí wọ́n tó bá rẹran pa wá. Ó ṣùgbọ́n wá yàtọ̀ pé there's a difference between ọmọ kìnìún. Ó ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní kì yóò ṣe aláìní ohun tó dára. Ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé yín. Thank you, my Father. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé yín. Ẹni tó nǹkan ló máa ń pè léèyàn. Lónìí, lórúkọ Jésù kẹ́ ẹ di èèyàn. Ọ̀rọ̀ àṣẹ mú sọ yẹn o. Lórúkọ Jésù kẹ́ ẹ jẹ́ èèyàn. Bọ̀dá kínní, bọ̀dá ń bo kò tó nǹkan ni. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ èèyàn, tó bá dárúkọ ẹ̀, àwọn tó bẹ̀ ẹ jẹ́ ká dòde. Lórúkọ Jésù kẹ́ ẹ jẹ́ èèyàn. Láàárín ẹbí kúrúwa kó sọ yín dé èèyàn. Láàárín ọ̀rẹ́, ẹnìkan mo ti dárúkọ ọ̀rẹ́ yìí. Ohun tó ò tíì ní láàárín ọ̀rẹ́ yẹn, ètò single out láàárín wọn, gbogbo wọn. Tẹ́gbẹ́gbà tó gbogbo àwọn tó kó jọ, ẹ̀yin mẹ́ta ni yín. Ìwọ nìkan ló kù. Lórúkọ Jésù, ohun tó tì ọ́ kù láàárín ọ̀rẹ́, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ pé ìwọ gan ìwọ nìkan ló kù láàárín wọn. Àánú kó dájú fún ọ. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni kó sì rí. Mo rí pé ẹnìkan ń tọwọ́ bọ abọ́ oúnjẹ o. Ó ń tọwọ́ bọ abọ́ oúnjẹ o. Ibi oúnjẹ rẹ ò ní bàjẹ́. Mo rí pé ò ń jẹun ni o. Àdúrà tí màá kọ́ gbà fún ẹ ni pé ibi ìjẹ rẹ ò ní bàjẹ́. Ṣàmì dáadáa. Ó lè jẹ́nu iṣẹ́. Lórúkọ Jésù, ibi tó ti ń jẹun láyé kò ní bàjẹ́. Ayé ò ní gbóúnjẹ lẹ́nu rẹ o. Ó ní kó o ṣàmì. Gbogbo àwọn tó bá kóra ọjọ́ láti bà ibi ìjẹ rẹ jẹ́, àwọn èèyàn ní ibi ìjẹ tàbí ibi tó ti ń jẹun. Lórúkọ Jésù kò gbọdọ̀ bàjẹ́. Oúnjẹ yìí ò gbọdọ̀ sọnù mọ́ ọ lẹ́nu. Kó o rí jẹ dáadáa. Kó o gbádùn ẹ̀, kò ní sápọ̀ ọ lórí. Ọ̀tá kò ní kó ọ sínú wàhálà. Bẹ́ẹ̀ ni ó sì rí.
láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín. Ìwọ́n tó sì ń gbókèlè yẹn òkèlè yẹn yóò lọ lẹ́nu rẹ dáadáa bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín lórúkọ Jésù. Kó lóra kó yomi ìsímọ́ àṣẹ Ọlọ́run kó wọnú rẹ lọ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Hallelujah hallelujah. Àdúrà rẹ gbà. See you. God bless you tomorrow. God bless you. Bye bye. Thank you for coming. God bless you. Bye bye. Mm-hmm.